fẹ́ rìnrìn àjò kan lọ́la. N ò sì fẹ́ dira lọ. Mo fẹ́ rin ìrìn àjò náà bí aláìlágbára. Mo fẹ́ lọ wo ojú ìyá mi. Ṣé eléyìí ò léwu báyìí? Tí ọkọ bá lọ yọ sí ẹ tó ṣèkà sí ẹ ń kọ́. Irú èròkérò wo wá nù? Nígbà tí ìṣepọ̀ dágbére fẹ́nìkan pé òun rebì kan, ẹnìkan kan ò sì mọ ibi tí ń lọ. Kọ́mọ lọ ibi tí ó bá lọ. Fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀, ibi tó ń lọ òun kì í ṣe ibi tó yóò dira lọ. Bẹ́ẹ̀ ni, kò lè dira lọ. Kí n tọ́ ọ fẹ́ lọ ṣe lọ́hùn kó lè bá a bọ́ sí fún ọ. Mọ́ lọ. Ibo gan-an ló ń lọ? Ẹ̀yìn odi. Níbi òkìtì ọ̀gàn. Òkìtì ọ̀gàn. Ó dáa. Ṣàrọra. Ẹ ṣeun. Yóò ṣeé ṣe fún ọ. Ọ lọ rí ọbọ rí. Ọ wá ní